It has come to our notice of a defamation of character by the person of Superior Evangelist Henry Fakunle, the shepherd of Canaanland Parish, Dallas, Texas, and also Evangelist Adeolu Akishui of Minnesota Parish. Ebenezer Fowobaje, Babatunde Matthew Ogunrobi, Henry Olukotun et al., and the Celestial Church of Christ image and reputation by one Prophet Ayo Eniola. The investigation was carried out and the findings as follows. Superior Evangelist Fakunle stated that Ayo Eniola came to his church and he left after spending a couple of weeks. Listen to Superior Evangelist Henry Fakunle as he narrates his own version. Hello everyone, my name is Evangelist Henry Fakunle, now Olorunkunle. There is a video now playing viral, put together by one Ayo Eniola. That video was aimed at the defamation of my character and the church. I am doing this video to let you know that the contents of that video are totally false, misleading, and a misrepresentation of my personality. The matter is under investigation, and legal representation is going on right now. I therefore want to appeal to all our church members to stay calm while the investigation is going on to determine the mental state of Ayo Eniola. Jesus Christ is my Lord and Savior, and I believe in no other thing except the name of Jesus who died for me. Thank you all, and God bless you. Happy Easter, everyone. Evangelist Adeolu Akishui is a shepherd of a Celestial Church in Minnesota. He indicated that Ayo Eniola was in his church briefly and made several unfounded allegations and left without notice, leaving a note behind. The note attached read as follows. Thank you.
Henry is a member of the Celestial Church in Dallas. He stated that Ayo Eniola never told him that his mother was a witch, and he has been working long before he came to the United States. He stated that he accommodated him in his house, and he set his house ablaze. Take a listen to Henry Olutokun as he narrates his story. My name is Henry, and I've served in the military for 25 years. 4 years United States Marines, 20 plus years in the Army, retired veteran. I currently work for USCIS, United States Citizens and Immigration Services. I'm married to Maria. She's the daughter of a renowned evangelist that has passed, Gabriel Billo, married to his daughter. They have a wonderful family. Okay? Now, let me tell you a little bit about how I came to know Mr. Ayo Eniola. Mr. Ayo Eniola is a relative, a distant relative. I've come to find out that he is sort of like a distant uncle, and he came into my life sometime last year, around this time, April. Apparently he had got the phone number from my mom, and just to say hi or greet me or whatever, but I believe he had his agenda at the time. So we made a connection that, you know, his family, and I did recognize him about 35 years ago or so. He claimed he was a former military man, and to top it off, he's a Celestian. And I was like, oh, okay, well, we got some things going on there, you know. His family, you know, he's a military man and he's a Celestian. I'm like, okay, we got something going here. And we talked a little bit, and he made it known to me that he'll be coming to the U.S. on a spiritual mission. And I said, okay, if you are on a spiritual mission, you know, you can pass through Dallas, of course, and, you know, let's get some of that grace or whatever you're coming to do, if you've been sent by God or whatever, you know. Let's get some of that, and you move on with your mission. So, he arrived, and believe it or not, you know, I've received messages about this kind of stuff that I shouldn't allow visitors in my home. That is going to, it's going to cause some problems. But I never knew it was going to be to this extent. But I never had intention of him staying in my house for more than 3 days, and then maybe move on to a church to do spiritual work, because you can't do it from my house. So I picked him up from the airport, and he arrived at my house, and I said, you know, let me call my family, my mom, and let them know that you are here. And he said, no, don't do that yet, you know. I'm afraid for Ibale, you know. I wanna touch, you know. I wanna get to church first, you know. When I arrive at church, then I start letting everybody know that I'm in America. I'm like, okay, that sounds reasonable to do, because we would be in church in about 2 days. We'll be going to church in about a day or two. I said, okay, that's fine. So he arrived at my house. Already my wife already has suspicions that about this man, but she's spiritually inclined. And he says, you know, he wants to sanctify my home.
And he proceeded to do so. We burned some incense and candle and, you know, sprinkled water and all of that. And believe it or not, while we were upstairs, one of my children picked up a candle and the house was on fire. And the alarm was going off. I mean, it was just really a bad omen at this time, because at this time he had only been in my house for maybe 2 hours or 3 hours, and this happened. And I just had no choice but to go back to the message that I wasn't supposed to allow anyone into my home. So, well, we are here now. So my wife is not happy with this whole incident. I'm not happy because it's a new house. I just bought a home, $300,000 home, and it's a bad stain. It's a bad stain. I've only been in the house at this time maybe 4 months or 5 months when this happened, and it's a big problem for me and my wife because she doesn't want him here. She doesn't see anything spiritual about this man, and she wants him gone. So we said, I decided to speak with my pastor, my evangelist, Mr. Henry Falconley. So I told him that, you know, someone is here on a spiritual journey, and he was just passing through Dallas, and we wanted him to, you know, do some, you know, work for people that need help and prayer, you know, at the church. And Falconley was like, oh, it's fine, no problem, you know, if it's just for a week or two, yeah, we can definitely accommodate that. And that was it. He moved out of my house and moved to the church premises. So this is the third day now. So I decided to call my family, since this is what he says he wants me to do. So third day, I call my family. Are you and Yola in my home? He's here in Dallas. You know, you don't want to talk to him. And immediately, they were in shock that how come I did not tell them about this man coming. You know, that this man, he's not to be trusted, he's dangerous, he's a scammer. Be very careful. In other words, be very, very careful with this man. So they were like really very scared about this whole incident once I told them. So at this time, I began to get worried about my fellow members at the church, because I did not want this man to start pulling a scam on, you know, people that I know and I've known for years, you know, with his agenda. Because he started to sell me the same thing, you know. He promised to give me a land back in Nigeria to build a golf course. He promised me some stuff, money. He came with nothing. This man came with nothing. He claimed his money was it's all tied up with the government. You know, he's fighting court battles back in Nigeria. He stayed up all night, you know, making phone calls to lawyers. And, you know, I listened to a little bit of it, but I don't know the truth, you know. But he goes on with this just about every day for the few days that he stayed in my house before moving to the church. Okay, so that was it. And you know, after 3 weeks, you know, after by the second week, my Olusho was asking, okay, so when is
this prophet, when is he leaving? You know, I mean, it's about 3 weeks. He claims he's on a spiritual mission. Where's his next destination? I mean, we can use the church van to get him to the airport, or if it's some other parish in Dallas, you know, we'll get him there, you know. But, you know, we don't usually let people stay in a church premises this long. He needs to go. You know, I need to make up another plan. So I decided to talk to Ayoeniola, and he was like, oh no, we don't do things this way. The shepherd needs to write him a letter, give him a letter before he can proceed to another church. And this is when I got really irate with him. I said, no, I brought you here. This Olusho has nothing to do with this, okay? You are here because I'm trusted, and he has allowed me to let you stay here, okay? And it's time that you leave. And I told him I don't want to see him there because it's going over 3 weeks now. You'll be gone over 3 weeks, and I need you gone. Don't let me see you there in the church premises if I come back by midnight, you know. And that was the last time I saw him. He absconded and left with some other man who I don't know. And that's the last I heard of him. I heard he went to, someone told me they had sent him at a neighboring parish. And I never bothered to see him afterwards. I just wanted him gone from my church. And I didn't want him to con anyone in my church, so I was happy he had left. Until just recently, when all this stuff came out about my mom being a witch, and I was jobless, and you know, all this other stuff that he was saying are not true. My mom is not a witch. I don't know where he gets that from, but he's a fake prophet, you know. It's just really damaging what he has done, you know. I never knew this would go to this extent, you know. He's wreaking havoc everywhere he goes. He's destroying names, destroying churches. You know, everything he touches, he burns and destroys. This man. I wish he had never came into my life. I wish I knew better. You know, I really wish I knew better. You know, and I just want to let everyone know that that I stand by my words. This is totally false and misleading what he has put out about my Olusho, myself, Mr. Fubaje, and some other people that he mentioned. These are all good working men in United States of America. Okay, I'm not going to go into detail what I do, okay, but I work with USCIS, and he really messed up. He has done it in the wrong place, you know. He has done it in the wrong place, and he's going to get caught. I have his picture, I have his phone number, and I believe Celestia is also taking legal action on this matter. Okay, so I want everyone to just, you know, be calm. The truth will surely come out. And, you know, that's all I have for now. Thank you. Prophet Ife Obanyogba is the shepherd of Miracle and Peace Parish of God in Dallas. He stated that the prophet Ayoeniola was in his church for 3 months and was assisting in the church until he left without notice. There was no incident in the church, but observe that he may not be in a good mental state of mind. Prophetess Rachel Olubomi Omoli, a member of
Evangelist Adeolu Akinsuyi, church in Minnesota, stated that there was no time, he told Prophet Ayoniola, that anybody wanted to assassinate or poison him. She said that the man attempted to rape her early in the day before she came back from church. Ayoniola had left a note and left the house. She believed the man left in fear that she might call the police or report the attempted rape to the church. Eniola would claim that Evangelist Akinsuyi snatched his wife. She said he didn't have any wife and was wondering if the man was in good mental state of mind to accuse Akinsuyi of trying to snatch his wife. Ashabi Shinku Lomo is a blogger. The scandal came on the show, and the scandal continued to spread on social media on April 11, 2020 on Ashabi Shinku Lomo blogger. The following spoke on the show and stated what they told me in this report. They are Ebenezer Fobaje, Henry Olukotun and his wife, Superior Evangelist Fakunle and other contributors. Take a listen to some of the links in the Ashabi Shinku Lomo blogger show. Now, this is our first caller for today. Ejekin Boti, Ejekin Motoba, loud enough, or let me connect it to the speaker. Hello, sir. Erora, sao. Eka ro, emini Ashabi Shinku Lomo ti Motimba Insoro lati Joy, sir. Ejo, eko salaye, briefly. Bawo le se mo alagba Eniola Ayo Eniola. Yeah. Oruko mi ni Ebenezer Fobaje. Okay. So mo da ti wa ni ilu yin o se die. Okay. So I have my profession. Like you said, I'll be following you. And I'm also, there's something that the man doesn't know about me. Okay. I wish anybody cannot know about me except you are close to me. Okay. I am also in force. A military man. You are a military man too. Yeah, I'm a ex-military man, yes. I think I talked to you about it. Yes, you did. But Elei missing is gonna be official question and answering Benima. So, yes. Benny Baba Mbushimbe. Selected Church of Christ Monlotele. Okay. Of Christ government left like Charlie Boy post of Nigbagada. In Nigeria. Okay. In Nigeria. That okay. I'm talking years back in the 1890s. Okay. So this man will just surface in our church. It's not that he's a permanent member of our church then. But okay. He will just come once in a while to our church, we know him, to play woman no one, but you know once a or everything. Okay. That's how I know him. That is all I know him. And with my former wife then. Okay. So because I'm calling. Okay. I serve my God with my talking drum. Hmm. So people know me about that. Okay. So Mushe Mumba Bai Niye. Okay. So but on that shit, Moko Nigeria. I've left Nigeria since 2000. Okay. I stopped active soccer playing 2000. I came to relocate to the US 2000. That's it. My Yoruto Jensen. Ben, so, I to pay. Team by them, Mokoti Moshe America by now. I should not be here. Oh, Titani. So. Mo wa selected 2006 motukun sele. Okay. You see, that's a long story. Because I'm not here for any short of blood to bring any short to bring a short of dog. Okay. Olorun lo mo to nsin. Ben. Mo lo se ridin mo lo. Mo wa church lo ba se fire service ni church mi. Ben. No, omo me Michael wa pe mi pe eh. Ohun ri baba kan baba Eniola. We shall never expect him to be here the way he prostrate him to us in Nigeria. Do you know him where you see him? You are just like 3 years but I'm going to Nigeria. You are hearing from the And I really appreciate you calling in or, you know, pitching in. The reason why I think of it, I don't fear nobody. But God. I don't have any skeleton in my cupboard to
hide. Good. If you want me to give you, if you want me to give you my home number, I will give it to you. If you want me to give you my housework, I will give it to you. Anybody can follow me anywhere. So, well, this is not Koshi and Koko from Nigerians. I tell you, bye bye. So, in God, the best of any way, to my pay, if I hide, if I add anything, Timba think of more confess of Babellini, to look by me, new GG. See, by that think of Comotapelo, Ton Mumbasoro, on what she did Moshe Fenny Louis. Amen. Boy, cutting by what come over, tell me more think of Como, more think of Tapochin Mumpurama by. Who got him on one Licky Marie? So, Moshe Mumba by near. The loss of your money, ah, Baba Nicola, no more, get be a lag back. This man is going to 70 years now, and in the Bible, but the dog based on you, but the Bible keep up. Ah, Baba Lato Joy, when I saw him, he looked like someone who have HIV. Okay, but then, ah, Baba Kilo de Kinega, ah, I went in, Kinega, when you look at from the king. So this was Mbati, your money suffering, pay, Baba T. Day, and while all the nations, Baba, the faculty, Baba. Baba Eri Fakunle Lele, I have known him since I've been in this country. Okay. He has been a helper to me when I first came to this country. Okay. He has been like a father to me before I even got to know that we are related. Hmm. But I don't even know him before. He's a very nice, clear man. Hmm. He's a leader by example. Hmm. He's a father. So more Baba Eri Fakunle. I'm going to go to the house. Let's forget about that. But the lolemi. But the tojo kejo Monday won't pay me. Monday binisa. But the akuma oni boni mungwe. Money money lemi money money leverage money. Any problem? Alu da akwe oni. I want to tell you. One of them lati Nigeria. We are on police. I go to call. Lati Nigeria. We omo omo komo abitu unugo go. We te bate. Monday binisa. We unugo go say. Kuku sentu ni mo. But the lagbaje po mo money beni kuku sentu ni mo mini. America ni se lesa church. After why he was lelan money so we journey. Josa. Emi omo yon. E je ka correct party yen. Se mo pe ngba ti mo pe yin. Mo so fun yin pe mi o mo yin. Even though e so yin pe e ti wa si church oko mi. E jo se ore timotimo leyin atoko mi. E sa, ore timotimo ni wa. Eyin atoko mi. Beni. Tori mo ti wa so se won lemeji. Lemeji. But ti e ri mi nbe. Mi o ri yin, mo re be on de lo bi se. Pe mo lo bi se, okay. Beni. Okay, in your pe ore timotimo yen e wa le wa ri o. Mm, ore ti mo mo pe spiritually mo so. Spiritually, okay. Because emi o ri yin ri, mi o de mo yin ri. Awon je gege bi alagba. Okay. Anybody to what and what je se pansele. O ti di family sele. Family sele beni. Okay. So ko ba tin bara alagba ba je pe age ti won ba te crazy mi, won ti di alagba mi to Olorun se Olorun ranse Oluwa nu won. Beni. Okay. Egba e, e ma bi ti mo da ba. So ko mo se gbe won ni mo se mo de ne pe ti wa gba mo ni kilo sele mo ni ko si koko then okay mo de bi lo mo ni mo le de si ah mo ni raju emi ni and that is why you always say okay raju emi ni mo ni raju emi bi ba o kilo mo le de sele ma bo lati Nigeria ki ma de bi te ma de si beni on ana se asawo pe ibi ta won de si pe iyawo en e lo misbehave na won se kuro nbe won ni bi ta won de si and I'm gonna guess pe odo alagba olutokun na kokko de si odo alagba olutokun na kokko de si let me wish wa mo but don so fun me anything this man says I believe him because one we know him as oyewo lo gaju gbogbo sele loni awon oye ton wo blue nisin ni venerable most eh huh. So you cannot tell me you are a venerable man and I've been doubting you with your age. And from where I know you about Nigeria before I left. So when okay, they came with a man. I think I give you the man number. Yes, the Samson guy. The Samson guy. Yes. Okay.
Onitalele, I give you my wife's number. You can call my wife and ask everything. Okay. So, yeah, I shall pay it for me. Go ahead with the voice notes and everything. Tell for me. Okay. Church. At our righteous and this country, money, that is one of the parishes. Money. So they were living in your house for free. They leave the guy something left after 3 months. Okay. All of them para see bit in shape boy. Forgot the place. Mainland. Okay. Then okay, you say how many life I can touch. It's not about only money, but anything I have. Like I told you, I am in this country, in this city I am living. Money so cut it more quality more help our youth. So okay, so where any soccer team? I have a soccer team, anybody can Google, it's called Arlington FC. Wow. Okay. Bye. Oh yeah. Ni se ti won wa around yi ni o. Eh ni mo so fun ile mi no gbe. Ile mi ti jeun. Okay. Mo ba ton ton gbe cup dani ki se everything. So yeah, by the way. So ata gbe lodo mi on jeun won mu. All of the sudden, mo ko di pe ya bere si miss gbe fun mi si mi nule. Ki lo sele? Mo di pe ya mo de kin to da si on je le. Ki kini kan, ya ba chi ja se bere tin. All of the sudden, ya my wife change to me. Ko ni ko sele? Ah. The mom of your children. Women, we have to listen to our wives. Because they are more intelligent more than we do. And they are more spiritual. I can share Buruburuni. Oh, so for me. Oh, Titi Baba is so for me. Nigbati e ni gbolohun aso ti e ja ninu ile won ni baba record conversation yin pe baba ju voice note yen sita eni yen ni won ju voice note yen sodo tohun pe bo to ri nyama nyama leti ohun delete to mo ni consent je si ni cheri baba ten so yin ben baba e ayo eni ola ten wo yi ben ma advice koko ma so fun selection ni pe on lati ma woju awon to ba je eyan ibi. It's not become a shiny korokoro. Then people will stop to be doing evil. Cheri baba te wo yi. Evil ayeraye ni eyan bi ayeraye ni. Kini idi? En lati fi di gbamu because oro lori eto yi oro pelu di ni. Oro voice. Oro voice o te so yi. Beni.
Life Ebenezer o. So baba lo pe former wife yin. Be ni Bumi. Bumi ejo Bumi wo niyan o. Bumi e wa ni Maryland. Bumi kan le mi mo ni Maryland o. Bumi iyawo Mr. Adebayo now. Be ni. Iya former wife, that's my former wife. Oh wow. Oh wow. Oh wow. So baba tu wa lo pe awon, won tu wa tu lo rojo yin be. Eh kan to ko si dan mo so fun yin apa I pe ba o pe former wife me sori ago ko mo I pe chill ni baba I set him up. Oh wow. O wa so fun ya woni ko ma gbon kan ti former wife ma so npa mi o ko le mo pe ki eni buruku lo mi lo nfe o. Ni ene bere si ni so oro npa mi eni bi ni mi ya ni aje ni to ba fi mi le ni aye o le da kini kan o wa gba to de later wa ngba ti ya wa gbo re bi ori obirin e se ori e se ko le se fa bo se fa wahala ni ti e lo wa lu mo so mo if you touch me money anything you do against me will be used against in the law court. Of course ngba to e dija ti wa be sin record ko ti ya o mi so fun mi ase baba na do si koro ase baba e do se no to record ko ta so ton record yin because recording yen ni any time interview ni miracle and peace so pe won ju recording yen sita o ku di aka to fagbalagba e mo ko kwacha o ma ni fu oluwa sese pe ni yara ase ko ri ama ko e ba gbo record e ri pe e ro ko oro kwacha o e ri pe ko si mo nkan to ri ko lo ko sese ati baba record e o wa mo yi pe se na gbe so ra gbo lo n ba nkan mo o wa ju record e wa ju si mi le oga so bi baba se wa ni Oye, je tun bere question itori a ma se papapa tori ki call to tun ma wole but mo I'm okay. Glad pe kini kini kile ni lati so about the hostage situation ti baba so pe won fe kidnap awon ati pe kini di ti won so pe hack account awon e kowo jade ninu account awon e se gama. Yes sir, thank you very much. Mi mo ye ton ninu account nigba to de bayi mi mo nbo iyawo mi lo nbo ajo ko ni edan ko te lowo kon lowo o account lo open emi mo lo si bank to lo open account ton ti open account ton ma so pe ton ma so pe kon ma so pe kon ni account pe kon mu receipt wa receipt le mo lo ti mo lo pe light ni pe kon pa foruko ti mo tun mo foru ton lo open account fun mo bo se ma to ti ma ba do sita o ma soro billion a ma soro gugu a le ma gbo ni le bi e kan ta ni 3.7 billion o ma ra kini kan sa America re gbe ti ma soro twice fe soro gidi to je kini o ma wonu yara lo ni so bobo to gbo wa kado mi wa so pe Mr. Ebenezer o ni dugbedugbe to n fi loke n to ma ja bo dun ati kuro nbi o iyen Mr. Sam yen be ni mo ni ki lo sele o ni baba ni nkan to n fe danle laarin ati yawo yin pe o le o a so pe o ni won ti sasi yen igba ogun le awon ogun le baba lo je ori e ti le ko to so emi o de emi o kese do ko mi te mi pe ki lo si bi se mi ki lo si soka mi ki lo si church mi ki se olorun se fun wa okay a e jana internet wa le e njeun message ma tu pe baba lo si movie ma gbe lo si restaurant pe ko lo ni varieties ba ke ka kiri mo ni lo mo office ni office mo ti se business mo gbe lo si be so mo ko le so pe o n do swaju pe mo ni ko gbadura because I believe in myself that nobody can pray for me more than myself. Bẹ́ẹ̀ni. Nti mo tun wa fẹ bere lọwọ yin sa. Kini ọrọ owo ti o di ariyanjiyan ti won so nipa 7000 ta 9000. Ah, yeah, ma mu gbogbo e. Ni
nígbà tó bá mi jànú létán tó dá wa lọ́la jàrú mi tán ó ní kí n lọ wá traveling mo ti lọ wá traveling lọ sí Minnesota nìyẹn mo wá traveling káàkiri ẹ mo ṣẹ́ tí mo ṣe àmì kádó pulmonary practitioner by profession I can work anywhere in the whole world so n bá lọ wáṣẹ síbẹ̀ a lọ sí kúrò kan ní Minnesota ó wá ní pé wọn bá mi lọ dẹmúdání lọ ó débẹ̀ olólùṣàkótọ ẹ ìyàbá bá olùṣàkótọ tó akúṣì very nice man these are the people men of God of Celestial Church of Christ. So, Baba, I want to go to the police station where my bounce later and bar, I said, to my son, for a couple of ballet to my own law. Baba, then, what I did back, I will juggle them. What the name of what you want to shabby pony? Ah, one stick below you, boom, a piece of a combe, and the Ossibe, maybe she shared it for Jen Master Domo. I want to send that joke. And that joy and see Minnesota, Yabby. I want to die to the US. Okay, US, okay. And it don't connect the Minnesota law. So, what the other Muslim number, I'm a simple guy like Babi, take a baby, pass me, me, I like by Bolile. What more, oh my bad, do I have more machine boy? I saw my Kisha Kirika, check it out, our language, you continue to understand. Baba won't name me. Ah, Baba, there, Mokuku, in here. So, all of the sudden, I just come back, but you are last shell. Mo ri pe baba e fe tan mi ko na je mi lele mo lati para sodo yawo mi nigba ti mo para sodo yawo mi da si je bere si ni tu gbogbo recording mo je mi ni ah mo kon mo ni olorun o se o ni baba e won wa 2 weeks na wa gba ajo mi mo wa ti ra moto kon be mo de ni kan yo moto e nbe 2500 awon pe ni okay ajo yi o awon ma ko sinu account mo ni ka ba ko sinu account mi baba ni ah ohun lo sodo mi I'm going to go to the house. Mi ya de gbogbo fe pa pa to ba polopa po o ma kan le. Bi o ba se lo ni baba wa be si test everybody. Bi se test o. Olorun wa lori oke o for 3 days pe everybody ma pe won o pe o tori won le soro wa lori oke. Okay. After 3 days mo tun pa won lo sagun ta baba e ba wo an baba wa lori oke o. Baba wa sale wa lori oke o. After 3 days 4 days baba wa test mo ju voice mo se voice mo to se fun mi. Mo se yin mo ni e. Gbogbo no ni ma play. Gbogbo e ma play. Wa ni so mo ni so mo ni se nkan te ma fi san fun mi lele. Ah, money is okay. Money, oh, wow, okay. Money, Nigeria, oh, okay. That's to me. Money, I can get it from you. Pay almost select stabilization. Money, my, I will expose you. Must you collect our 1 year? Must you say picture 1 year? Must you say you are juicy? Tap, wait, money that's a part of me you don't even know. Money, I will not show you that part you don't know. I will let you know that Mama said you go to Nigeria. Ba collect eh ba copy authority e mo authority mo mi yes o ti ye mi authority mo ba se photo e si I work in myself mo dey make sure pe o dey every stage nge sibe mo dey send e si mo dey send the copy si mo dey block lori whatsapp mi mo dey block lori fun mi o be si fa phone ko pe mi o wa pe yawo mi o bi bi kan to wa pe yawo mi o ni yawo mi o oko to fe sile o ti fun yan lori mi yawo wa da lo wi pe e se o e ti gbe oko mi lo lati wa mo se yi e o ti pada sile pe to obirin kan ba loyun fun yawo mi fun oko mi o eni ko ma ba le pe olorun ti ta mu pe o ma loyun o ma bi fun fo ba je ni pe to wa de pe yawo ni eyin un gba o pe to wa de pe o de se oyun eni e so fun pe olorun o ka mo fo ba je ni o pe fo ba je o ma so rire fo ba je de ko bi o bi le se sto ba ti ma pe ni yawo eni o ni fori rile se gan ko gbo bo bi e se lo ni e yóò bá ṣe sálọ ni ẹ bó ṣe gbé $7,500 bí sálọ ni ẹ o. So $7,500 yín ló wà lọ́wọ́ bàbá torí ń gbà tẹ́mi bá bàbá sọ̀rọ̀. Ẹgbọ́n ẹ. Ṣẹ́ri tí bàbá sọ pé òun bilionia òun lọ́wọ́ síbi kan bàbá ò ní dò. Ní ìgbà tó wá pé mo ṣe wá pé àbúrò ẹ̀ mo ṣe wá mọ̀ pé ẹ̀rin olúkú lè pé àbúrò wọn yẹn. Òun náà ń tún yí that's next question tí mo fẹ́ bèrè lọ́wọ́ yín ńgbà tẹ́ni pé bàbá pè yín pé kẹ́ ẹ wá gbé àwọn ibi táwọn wà. Ẹyin ò ṣe ti bèrè lọ́wọ́ alàgbà ẹ̀rí olútòkùn gbà yẹn pé kí ló ṣẹlẹ̀ kí nìdí tí bàbá ẹ̀ ṣe fẹ́ kú lò níbí. Mi ò mọ ẹ̀rí olútòkùn from nowhere. Ìgbà tó rọ iṣẹ́ fún aláàdé ìpèsè wàá wọn ni wọ́n àgbà akúnlé fákúnlé. Ṣé ẹ mọ bàbá tó mọ wá gbé lọ́dọ̀ yín? Okay. Alàgbà fákúnlé ẹ̀ ṣe wàá sọ pé àbúrò ẹ̀ lẹni báyìí. Mo ní kan tó ṣe
baba fa pressure come ni mo fe so fun yi o. Okay, baba to pe eyan baba jeje baba eyan gidi jeje ti e is a man of God. Bi mo ti lo baba baba fa kule mo lo baba fa kule mo ni e baba ti mo wa gbe ni odo yin. This is what he does to me. This is what he does baba ni eh. Baba fa kule de pe won. Bi pe baba ki lo sele o de salaye fun pe baba baba lo sele pe emi fe fun sogun owo. Okay, shaking, put in your speaker, but hold on, because in your conscience sorrow. I know, but in your conscience sorrow, Lord, what? Okay. If that say. Okay, hold on, hold on. But she in your conscience sorrow, Lord, what? But she ma hold on, cause she ma bomb. Okay, hold on. Okay. Alagba for by je go in alagba ton pe yi ara won wa lo na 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 won ni awon ni nta won fe so but eyan ma so nte so lo sa won ni kin gba won si suka emi mo lo so fun baba fa kun pe baba lo sele pe mo wa gbe lodo won bi pe baba lo se fun mi bo ti gbowo mi sa lo gbogbo se gbogbo to se yi okan mi ko gbowo mi le to ba gbe le owo ogun mi lo gbe olorun odo ada ijo e mo de so mo ka ti mo test bo ni emi o ni wo awon celestia awon egbe yin tejo je group age group o le ma so pe awon fe bo e pa awon se we mo ni I will expose you idun ni ti mo se yin chadura fun yin pe ise tan se yin olorun a ma gbe soke se ami ami sa e se sa to be e ma expose awon eyan e se sa what you have not collected your conduct you expose to in ka to pa na ta ni pe awon ma honor awon to nse bi to awon to se rere lo e to ba so le la ba to ba ja la ba se la ba se daka de fun which me we put that je kushile e to gbe le ka ma fo bi an sita baba yo le ni eni bi ni apa ya da le ru adanu ru ni o de fa se sele se bura Allah ti expose e mo a se picture e mo a se picture mo a be se pika kiri e to mo so mi se gbogbo se do joba mo a be se ni pe ibi to mo mo a be se pe sori google mo so mo ni ko mo mi mo ni bi to sere ma sire ma ku kore mi o mo baba ri at least eyan ti eyan ti mo fi picture baba yin han won le ni 15 gbogbo won come back to say awon omo baba yi e gbe ni so pe ka wa de gbogbo toni toni ka de to jo mu abi beni beni mo so we I'm not me o scare anybody ni koko ba mlo ni koko ba mi leru koko e ko ba mlo ru ko je toni mo gbe ko ti mo se I have my good study in this country beni like I told you so ko si ko ko si this is a country you cannot kill me to ba wa tell me ma pa danu mo so pe e to mo pa ni ko mo ibi to mo mi o ko mi pe mo nulu ni awon ego wa ko mo kawe o pe a ko ro pe gangan ni mo lu kiri because you can't know me if you want to know me you have to be closer to me tell ba ma mi se ma e mo pe ri se to se ni emi gan ti wallahi mi ri yin bi de ti lo lu ri mi mo yin tori ngba ton fun mi number yin mo ni ta ni yin pe mi o mo yin o even though 30 me to call me but emi o mo yin but oh wa okay but se ti wa ri chari gbogbo oro to tun wa wa le because baba ti won ni gbogbo mo mo pe wa online le kan ri gbogbo nti mo ka ti baba ko ti won so pe kokon olu fe mule kokon yin be okay ni paro aga fakule to ko be ni because e son sin pe e ton mo won e jo e ti e le ton mo le se ton mi o ri alagba mi o pe alagba fakule mi o de ba won soro but nitori awon ti mo ti eyin ba soro gan ero gan ti po mi o ti ri oro so ton pe won fi eyan wa nu court ogboni fi lo won I mean ki le yin ri so sin kí ni kò wo take yín bẹ́ẹ̀ yín. ẹ ẹ sọ ma mo ti sọ mo ti ṣàlàyé fún yín gbogbo nǹkan tí baba yẹn kọ tí
ti baba e ba ni to ba ni aro lewa e lo wo ta ogu ogunjo lewa o nda baba e o ti dagba ko ja kan to nse yi o iro pata pata ngbo ko to ko pata ko si ko ni ngbo ko to ko sinu be pata o je o to nda mo ti ma eni gege bi eni kan mo gba la gafa kule dele dele omo omo ni le olona ni won omo oba ni won apart from that ka fi ele spiritual e be mi se dele mi ti gba family mi ni won When you send me the text message yesterday that there is an allegation against me, yeah, I decided not to involve myself because Mr. Fobadi has called me earlier. Okay. And I knew there was something going on between Mr. Fobadi and Baba. Okay. And that's why I didn't want to involve myself. Okay. So when, you know, later I called Mr. Fobadi that you sent me a text message. Said, yes. Yeah, you are still going to, okay. But now, according to text message, mo send tin lana mo le mi ma build relationship ni mi o ta ti relationship apart. So cherry now o ti am Mr. Fobadi so o ti ko wa nbe iro de mo po nbe iro po nbe okay e se e yala e salaye Mr. Fobadi no si wa online to ya won ton listen ti ko ta ni e je sai yo iro to ko wa nbe okay e ba gbo won ni pe ojo ko Fobadi Baba de ile awon ogbe Samson wa be won de lawon lale awon poli ya won welcome okay ki to call in si won tun so wi pe awon lo gbe won lodo se won ti ni tapakunle won na lo gbe won lodo alagba Henry Olutokun na so o egbo ko to so mo won ni won lodo ni tapakunle eduro ngba ton be program won ton be oro won okay ton ti bere ni wi pe ni ale ojo kan awon pelu bobo kan Samson yeah lejo day lejo day yes lale yes so ye yin ti ko ko ni awon welcome won ton so nje fun won tawon demo ko won bo tele kan ko pa won ni 5 minutes nkan ton ti bere ni yes nkan ton ti bitu Gbogbo àwọn ọkọ̀ kìnnìkan dárúkọ ẹgbẹ́ nǹkan tó dárúkọ yẹn náà gbogbo wọn ex military officer ni gbogbo wọn
gbogbo wa mele ti ara isi ara wọn. Ìjẹ̀bẹ̀ fún orí mi sáàárín wọn. Ṣé mo sọ ìgbà tí mo kàn mọ̀ ní pé àwọn fámílì mi pẹ̀ nìkan lọ́sọ pé ẹnìkan ní pọ́lẹ̀ láti lé èmi ò níṣòro kankan. Midland Center mo ti dé Midland láti 2014. Iṣẹ́ epo dẹ̀ ni mo ń ṣe. Mo dẹ̀ ń rí owó, mo dẹ̀ ń sẹ́ndì owó sáwọn fámílì mi. Tẹ bá ní ìdí nọ́mbà fámílì mi, mo lè fa pé wọ́n sì fẹ́ kẹ́ níbọ̀ tó wà ọ̀rẹ́. Ok, ṣé lóòótọ́ lẹ gbé lọ́dọ̀ alàgbà fọwọ́bajẹ́ for 3 months kẹ tó lọ? Ẹ máa gbọ́ irọ́ pọ́npọ́n náà, wọ́n fẹ́ yọ síta. Ok, ok. Pọ́npọ́n wà ń bẹ̀, ìrọ́dẹ̀ wà ń bẹ̀. Ok, ẹ gbọ́ ẹ. Wọ́n pè mí láti ilé pé kí n lọ sísẹ̀lẹ̀ sí àti lọ ṣiṣẹ́ wọn lọ́ba mi ṣe mẹ́ga. Ok. Mo ti dé yìí, mo wá fífi mi. So ẹni tí mo gbé lọ́dọ̀ ẹ̀, mo wo program mi kan nígbà tí mo ṣèké kí n tẹ́ kí n lọ ṣèké on page lánàá. Mo wo program kan tẹ́sọ pé tẹ́sọ on kindness. Tẹ́sọ pé ẹnì kan ẹ̀gbọ́n kan pè lórí issue kan kindness. Yeah. Mo wo video ẹ lánàá. Ok. The story mi nìkan tẹ́sọ yẹn nǹkan tó ṣẹlẹ̀ sí nígbà tí mo dé Louis. Lẹ́sọ mo dẹ̀ pé. Mi wà ẹ̀ yìí kọ́ lẹ́nu story o, story ẹlòmíì ni ó kọ̀ jọ ti yín. Èmi náà ní Facebook mo ní pé ẹ jẹ́ kí sáyẹ̀ ti yẹ sílẹ̀. Wọ́n ní wọ́n lọ bá mi ṣiṣẹ́ nígbà mo fẹ́ ọ̀rọ̀ issue immigration no immigration ló gbé mi lọ Dallas. Wọ́n lọ bá mi ṣiṣẹ́ Naija tó mo fẹ́ lọ sí immigration court. Lọ́nà bá mi ṣe sọ̀tẹ̀lẹ̀ tí mo máa fi ṣiṣẹ́ Naija ló dẹ̀ni pé à ti lọ ṣe ìràpadà. Èṣe church mo rà fẹ́lẹ̀ o, nígbà tí mo wà kò sí tẹ̀lẹ̀ tí à ń bẹ o. Kí ló ń pè rìdí mò ń lọ bí o. Èmi wá dúkú ẹ online. Mo wá rí church yẹn ní kí ló ń korúkọ ẹ̀ ní church mo kọ́ rí nígbà tí mo google ọ wà ní kí ló ń korúkọ ọbẹ̀ yẹn ní Dallas. Ẹ máa sọ̀rọ̀ yín lọ tẹ bá rántí kẹ mention ẹ̀. Ibẹ̀ ni mo kọ́ lọ nígbà tí mo débẹ̀ alẹ́ mi wá gbàtí máa fi dé láti Milan sí Dallas is like almost 6 hours. So gbà tí mo wá débẹ̀ yẹn. Mi ò alẹ́ yẹn ti kú bẹ̀. Mi ò rí yàn bẹ̀. Ló ṣẹ̀ wá gbé mi wá sí Kenya land. So mo wá pe pastor Kenya land yẹn náà wá sọ fún mi pé àpé àwọn òun gbé church o pé àwọn ò ṣe ààbò bíi ti Nàìjíríà o pé bẹ̀ dáàdì kan wá láti Nàìjíríà. Ó ti wà ní church yẹn pé kí n lọ bá wọn wá lè má bá wọn church àwọn wà ní church o. Ntí ẹ̀yin àti Mr. Eniola ṣe mọra nìyẹn. Ibi tí mo ti pàdé bàbá Eniola nìyẹn. Ok, ó ti yé mi. Wọ́n tẹ̀ ṣàlàyé fún ká Nàìjíríà náà ń wá kinní kan kinní kan. Ṣé bàbá ló wá ṣiṣẹ́ ìràpadà yẹn fún yín? Bàbá ló ṣiṣẹ́ ìràpadà fún mi. Ok. Àwọn pẹ̀lú bọ̀bọ̀ kan ní church yẹn náà dẹ̀bà mi ṣiṣẹ́ ìràpadà yẹn. Ibẹ̀ bàbá sọ fún ká àwọn fẹ́ dá church sílẹ̀. Ok. Ẹgbẹ́ ìdí tó wà láàárín apáṣọ mo fẹ́ sàn sí o. Ok. Bàbá lòun fẹ́ dá church sílẹ̀. Ẹ gbọ́ ẹ jù. Pé mà ṣe pí iye ohun ó yẹ kí n lọ́jọ́ mẹ́ta. Mo fi ọjọ́ mẹ́ta yẹn mo fi lo ọ̀sẹ̀ mẹ́ta. Bẹ̀ni church yẹn ọ̀sẹ̀ méjì ni a lò ní church. Bàbá wa mú mi kúrò ń bẹ̀. Bàbá wa pe mi ta fún ọba jẹ́ wọ́n ní pé àbúrò wọn kọ ó fẹ́ pa àwọn ọmọ ẹ̀ àǹtí wọn fẹ́ pa àwọn kiri kan pé àwọn láti kúrò àwọn láti kúrò. Ìyẹn ọmọ àti wọn ẹrí olútòkun nìyẹn o ló fẹ́ pa wọ́n yẹn. Bẹ́ẹ̀ni wọ́n ní ó ẹ́ sílíkì ni ó fẹ́ pa àwọn fẹ́ ṣe kiri kan. Èmi ò rí àárín wọn mi ò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Èmi bá jẹ́ra èmi nígbà tí mo ti dé títọ́ síbẹ̀ yẹn mi ò lè máa sùn kí n máa jí. Mo ti lọ gba kí ló ń pè é mo lọ gba yíwọ̀ àwọn ẹrù mi tí mo kó sínú kinní pé kíkún tra mi nǹkan tí my plan pé nígbà tí mo wá kúrò mi lá nìyẹn mo tún fi ta sá lọ sí Dallas straight nìyẹn. Mo lọ gba kinní mo kẹ́rù síbẹ̀ mo dẹ̀ ń ṣe Uber every day. Màálà nǹkan wá mo ṣe oúnjẹ ń tọ̀ ṣẹ́ mo ń jẹun everything. Pàlọ́ dẹ̀ ni pé ká lọ àwọn lọ síbì kan ní ìmọ̀ bí tọ́ ti wọ́n jàǹfẹ́ pé bí mi ta fún ọbàjẹ́ ṣe dé ní ọjọ́ yẹn nìyẹn. Apáṣọ fàgbọ́ edé nìyẹn tọwọ́ bá wa ń tọ̀ọ̀chì. Wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀ èmi náà dẹ̀ kí wọn ó kí mi gan. Pàlọ́ dẹ̀ ìjọ kejì no ọjọ́ yẹn náà gan ni irọ́ náà ìjọ kejì ni ọjọ́ Sunday náà wá ọjọ́ Monday lọ́ ṣẹ̀ padà wá gbé wa kọ́ wá gbé wa lọ sí ilé wọn. Ìyàwó wọn bẹ̀rẹ̀ àtẹ̀yìn sí wa wọ́n ṣe dáadáa sí wa o ìdílé ìrìn ọ̀sẹ̀ ọlọ́run bá wà ń bẹ̀. Wọ́n ṣe oúnjẹ àjẹun everything à ń jẹun. Mo lo ìgbà tó di 1 week ká débẹ̀ mo sọ fún bàbá pé a kàn lè máa sùn ká máa jí. Oṣù máa tó parí àní bá wọn sọ wọlé nǹkan tó bá ní kán jẹ́ ká dájọ bó tẹ̀ di oúnjẹ ká lọ rà sílé. Bàbá ní àìrọ̀ ọmọ òun ò ní ṣe bẹ́ẹ̀. Èmi dẹ̀ dìde mò ń ṣe Uber ń bá lọ láàárọ̀ máa dé máa ṣe kinní. Mo lọ ra oúnjẹ $170
ti ya won ba wa online ni ki ya won confirm e ti mo ra mo lo se African store okay wa ni hygiene Texas ibe mo ti lo ra lodo woman ibo kan bayi ibe mo ti lo ra okay mo ko wa ti ye mi ta ba ra ki lo je ti mo nse kini no na wo ni mi lara o no mo pe o ni issue awon se kini pa mo pe o ti se for now kini kan kini so pe ko si pale kin baba ti stress ara mo ni ro en to loju loju nti beni kin ba je se ri owo ile bayin kun to su ba pari iba keji ti mo ri ni o bayi na o to kin kin we don't tell me e fin kokon le e mo pa omo yin na gbiyanju oto so ibo ki mo da ri pe process awon pelu baba baba so pe ma se pire won. So se eyin ni e wo sir se eyin ni baba ba soro privately pe eh awon fe dajo sile o e ma wa ba won se pe baba so fun mi permission ta won fi wa bi ni ta won fi wa bi ni yen mission o tode ni baba ko sinu letter ton ko sita mo ta so fe mi ni e pe awon fe da church sile e se mi so fun won pe ko je ka lo si Midland Texas ko si sele nbe letter niba to wa so fun mi ta fo ba je ta de ti wa lodo mi ta fo ba je mi ta fo ba je ti di pa won won de ti gba mi segbe okay mi ta fo ba je ti ba won so pa ma se lo si ondan ko ilu ko mo fe ranti ilu yen o pa so pe ki tarado ti ma sele ni gbon be rai tornado to ti ma sele o Oklahoma Oklahoma yen ta fo ba je ba won so pe ko lo so Oklahoma pe ile ship nbe ile ship nbe emi so pe Midland Texas le mi ti de la 2014 o ibe le mi mo wo e o emi o mo bo mi o la America bi gbo e ba eyin mejeji ba sha mba baba plan bo se ma si ijo kale la America so oh, bi ba gba ba de ti gbe mi kuro lati ni Kenaland yen. Awon yan kan ti mo mo nbe baba e fun mi number lati ja kin ti e ki won kin dupe lo won kin se tin ko. Iro won cha fun mi number won. Ki ma lo be o ki ma lo be o pe mi lo church ni. Ta ti mo de ri pe o da pe rivalry oro ese ni nkan to wa laarin won. Beni, o ga. Mo de so mi sa fo ba de mo ni owo po lo mi bayi o eya mi $250 emi pada si Midland o. Mo lo 3 weeks, mo lo 2 weeks in church, mo de lo 3 weeks nle mi sa fo ba je not 3 months. Okay. Mi te yo si Olorun ba wa nbe, emi o ngu asiri jo de tun Olorun mo to online, mo ya $250 lowo. Mo de to ba end of the month, ma da pada mo de Midland. Ti mo ta bere se u ba pe kin to wa je, ko ti je kini te ba lo se, ke to si doctor, ke o le te ti. Mo ma check time ya. Mo bere u ba ni $250 won, mo send e pada si won. Okay. Àwọn náà ń gbọ́ ń sìn. Mo tún fẹ́ ìdánwò sí ìdánwò sí wọn kọ́ bá mi kó ta aṣọ mi kan tí àwọn tí mo gbàgbé síbẹ̀. Èmi yìí wọn ṣẹ̀ǹtẹ̀ owó ṣẹ̀ǹtẹ̀ ẹrù mi o. Ọjọ́ tí mo lọ sí dọ́là tí mo ṣe padà lọ gba ẹrù mi nígbà tí mo lọ ṣe tóní sí bí ẹ̀mí. Mo ṣe padà dé ní yìí wọ́n máa fẹ́ ìdánwò náà sí mi wọ́n fẹ́ sí mi. Ọ̀sọ̀ ọjọ́ tí mo ra oúnjẹ oní $170 mo lọ fún àmì ni. Ọjọ́ tí ìyàwó wọn tún mú gbé mi pẹ̀ bàbá lọ sí ṣọ́ọ̀ṣì tí sọ àwọn Chinese. Ní kí ló ń pè kí ló kọ́ west ló ń pè bí kọ́ tí máa ń wò south west. Wọ́n pé wá lọ́bẹ̀. Èmi tó ti máa ra nǹkan. Èmi náà mo tún ra oúnjẹ mo tún ra owó pọ́wọ́ tí mo wá ń ṣọ́ọ̀ṣì bàbá náà èmi náà mo máa ra nǹkan fún wọn. Ó dà. Okay. Baba, billionaire ni baba, no doubt about it. Nigeria, ẹjọ́ bá mọ̀ ẹ lọ Google Oyinola Estate. Àwọn pẹ̀lú mi ta kíní pé tọ́lọ́ bá wọn wọ́n mú ra dáadáa dáadáa. Àwọn àtúntà ni. Ìgbà ló dé lórí ìdòwe. Àwọn àtúntà ni. Ẹ lọ́mọ tó pàjẹ́ láàrin wọn o, mi ò dẹ̀ fẹ́ dá sáàárín wọn. Ìgbà ló dé lórí ìdòwe mi ìmọ̀ kan tó wà láàrin wọn. Ṣé ẹ̀yin ti Google bàbá ẹ ti rí pé gbogbo ohun tí wọ́n sọ bẹ́ẹ̀ lórí? Bẹ́ẹ̀ni, èmi lẹ́ni tó ń gbé ní ẹ́stéètì wọn. Ní ẹ́stéètì wọn, ok. Lójú mi bàbá ń pẹ aláwa kálà èmi pé aláwa kálà sọ̀rọ̀ lórí fóònù bàbá rí. Mo ti bá Bùjí Kàṣám sọ̀rọ̀ lórí fóònù bàbá rí. Gbogbo ẹgbẹ́ ta dúdú ọgbẹ́ ta lẹ̀kan ilẹ̀ ibi tí àwọn Lagos State Government láfùmà tó máa ń da ẹrù sẹ́yìn tó bá ń gbé Lẹ́kọ̀ọ́ dáadáa ibi tó máa ń da ilẹ̀ sí. Lẹ́kọ̀ọ́ yẹn tó máa ń dalẹ̀ sí. Wọ́n ṣe Great Lawn láfùmà wà. Bàbá ló ní ilẹ̀ ẹbẹ̀. Wọ́n ṣe ẹ̀wù ní kéètì yẹn gan ni. Ilẹ̀ yẹn lọ fẹ́ tà $500 million kọ́ sáré sáwọ́tà Amẹ́ríkà nìyẹn pé àwọn tó fẹ́ ra ilẹ̀ yẹn. Wọ́n plan against wọn. Wọ́n ní bàbá ṣe escape o láìfi wọn wá sí Amẹ́ríkà. Pé ọwọ́ yẹn bá wọ àkáǹtì àwọn náà jà wọ́n lè eliminate àwọn. Pé lọ́ọ̀yà wọn ó fẹ́ fọ́ọ̀d ó fẹ́ fi lu gba ilẹ̀ yẹn. Àwọn bẹ́ẹ̀ ti gbẹ kúrò lọ́wọ́ ẹ̀ gbé fẹ́ lómi tó máa tà á.
Thank you so much.
you come across obirin to mo send invoice me to fe pa obirin to fe pa to fe to lo commit suicide lori dara eniyan ti e so pe eniyan ko suicide letter pe obirin yen fe ku o fe pa re mo send it mo send invoice send mo gbe na ni ma ti mo send invoice me to send to be my head so ko se oro to mo ti fura mi gbogbo oro to mo so be patapata le ma ri evidence here. Because unti lara ni ti mo investigate lenu e ti mo before kin to beyin sore ni ti mo kokko interview eni yen so fun mi pe baba ni n to fa ton fi kuro lodo alagba olutokun ni pe won ni iyawo Mr. Olutokun ko pe o ni emi buruku lara segbon ko tara mo ni so ko ni calamity ego spirit. Ejo ma se gbon kan ti alagba yen so le ko to bo ni toro pa bo n fe pa won ipo ehe o ti di meji o na ni mo se ni kin bi yin because oro yen ti later ye ni mo je se mo. Yes sir. Wi pe alagba eni abu won to alagba fakun igba to bo ala isele ba won se inform ni yen mo alo mo agba pe abu re so mi pe ah pe so do mi lo se wa pe alagba se mi ni mo wa si moto white gbogun ni alagba to so le ko le moto white. Mo se fira ticket mo je South America ni pe igba ta wa egbon to wa ni Kentucky ri won pa so pe se oju to ma tu wa ri sai pe America le sa wa pe tori lodo ran ko sa lo lodo gba won se sa wa bi okay nisin product ni tin pe won le pada si London mo to ta won pe to ba pada si London ba to ma jade won gbo bi bayi mo ko le igba ko si igba ta ni jade je pe oro kan fi iho kete lele ko si igba ta ni fi okete mo tanu wo e ni te so yen. Aje mo so fun yin poro ti mo fa lowo e ti mo so pe mo ni baba kan le se ni mo so pe ma ba won fa mo ni e to mo ni pa part ni mo ni won mo mo so fun yin mo de fun legal sabi won mo awon na de so yin pe alagba olutokun yin pe immigration officer ni why ti won tu wan won ti wan ta se agere si immigration officer to ni agbara lati gbe won jade lati fish ni e ba alagba ama ngba ti mo ba alagba to kokin file pe o ti lo report iyen gẹgẹ bi iṣẹ le o se ba yin so lori phone nsi oye mi but unfortunately oruko won wa nbe ni lati ka yeah o so mi ja be ki ma worry me dey worry temi ni pe nkan temi emi tin budget emi lo to da san ni ko ti ko me se mo me pa mo ise ni te fun won temi ni pe as a fake prophet in Celestial Church, as a fake head of man, we must expose you and let people know whom you are. E se gan ni sa. E ka te mi se n dai lo niye. Ke to ma lo ejo e tun so ruko yin fun awon eyan to nwo wa ke to exit. Le kan si bu come ni Ebenezer fowo ba je Google my name, you see everything about me. E se gan. And I play soccer professionally. So wa to pe mi ni as center. E se. This is the wife of Henry Olutokun, one of the alleged victims of Baba Ayo and your latter call right up one. So go ahead, ma. Yeah. Sherry, you got to tell any pay. Sherry, man, Ben. Oh, how did you read? Kenny. At the talk, oh no, you read, man. He aged, but oh, I'm 7 years old. Not to read, Baba. Okay. Not to read last. Okay. Not to read our last. Good. He said, pay. If you only want to know, lost in Niger. Okay. No, you might know. Yeah. Again, King Henry. Oh, my God, you need to pay. Okay. Put it back. Number Henry. Kon se yi pe boya alagba Henry lo npe won bo se sonu right up won pe kawon sa ma bo kawon ma bo kawon ma bo no. Okay. Mo wa pe Henry for the talk pe Henry. Okay. Mo wa legbe oko nu be lo e pe a start yin won so pe eni kon mo ni eni to ti ri for the past so to play almost 30 something years. See, I still like to be told why. What's your key? Lock in on by. Only no. Family, okay. So, but there was a block in on by. But at the same time, what are you paying? Yeah, my head was America. Both of all, but when you mention, Kakiri is there, Mufawa, Prince, Money,
oni to ba ni mission ya ko lo ti di ti mission wa oni ko wa ti le wa na o ki lo fe wa se le wa a se mu pro ni di ta gbe tele a se ra di ta wa yin okay ki se pe eh pe pe ohun lo pe o se mo gogo ta fi mo to fi wa so do wa oju 2 weeks lo okay o do je je o do to je bayi but you just call bi ni mo ni mo fe pe mo mi pe mo mi yo ko mi pe ah eni ti pe o pe to wa pe ko eh pe pe ah eh ti ti ke to do won pe ko pe mommy ohun ko so so pe ni wa no ni ti de o lo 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 owo owo fe lo owo to ba ko ba ko mommy e o pe o fe pe ah eni ba won abi yo ko mi pa ro ni pe ke lo wa se mo ni le fe ki opo ni mo pe mo ti so fun ipo pe ni ba ti de to do wa so within that week I'm like, I don't mind telling only one. Only 3 days. When you think I'll jump 3 days, 1, 2, 3. Oh yeah, but you thought they did. Ajobo fun wa tomo din lenu ya mi ki sare ju question ti awon eyan ro ni le pe se tori pe o ti pe ti oko yin ti ri won yen you just feel uncomfortable pe se baba ile je trouble abi kini di ti ara yin o se yomo ki baba wa sodo yin eni ti ri pe bi ma se je o da den to ti lo prison le because you won yen ti yon ko mi so pe eni o da den to ti lo si prison yeah, to ti di we do se papa je mu ni ayi ga den to ti pele won to file to se file kirikiri to se se wa wa ti America because yo ko mi o so kun mi lojo e pe ah be ni yo se yo re to gogo family in fact only only e ti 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 o omo ye omo baba e iye so pe ko ma je won ko ni won ko so any family to n ba se everybody mo mo le te ba fun ni number lo ni to je family to mo it's about directly relate more your con extended family con okay so but yeah so I was like this person is not really related it's a related family then okay so why do you so I was like no she really I don't like this person in my house I just want to watch the one. Oh no, but she didn't get that very thing but it's 2 hours so when you say you're letting me walk when you say you're letting me walk but the photo she lele ta sese ra ni we just bought this the house new brand new only eh o fe ya let me mo kiji po so mo se to se initial so won te mi si ori couch eh ni believe pe ma ni o se ton kanju bi to kanju si ba ino ko mu rug ino mu rug then o jo wo de su a se si ka ba mo de za yen go jo ko mi ni mu o je jo go po center table bai alarm to go off. Alarm to go off. This man is demonic. Alarm to go off. Alarm to go off everywhere. And you are one of them got injured. They pay cannot share no name. And they sue. And you sue. Sorry, counting bed. No, you are from the show. I think you Maria, no. When you cannot share, they sleep more for the game. Yeah. They sue everywhere. Oh, that. They are helping now. I tell you, Shebe, Oda, I can bury a question on me or what you. I can to bury a question, it's our investigation time on your son, Nikbe. And I'm so happy that you're able to call in so this can be cleared out. One baba so you pay, to talk by long time, or she cool, Lodo, and you pay, and me blue kumba, Nikbe, and you near me blue kumba. And me, one day. I'm gonna say, you want to call up, I don't know if I look over. I'm finally paying all the love of the local. I don't know if I look. But if I die, you are ruining it. And you are talking over there, and you are talking. Hey, what is what you get for one era? What I mean, I don't know. My brother, I'm one era. What I mean, Baba, Bilonia, when you Bilonia, I want you don't pass, you want it, you don't pass. Our family, our summer, that I need, I don't know. You one era, I won't pack you in, but all of our city by Cotonou. So kin se diplomatic passport ni won ni ton so fa won yin okay ejo mi wa mo boya se o to leleyi abi ro ni o se ni aburo kokan to ngbe pelu yin emi ate omo mi e sha mo wa
According to his write-up, ipe ko ni ise ipe aje ni iya oko yin. That's a pure lie. Ko ni se lo ni le meji la America. Se o ma nle yo ma wa to si je to ma ni le meji ni o. Abo lori group ni ma yin. E ma se pe a mo pa gbalagba ni won. E ma se pe fun. E ma se pe. Ata morning yen o sha gba rere. O le ti sawo to da je bo je wa aye re ti paje. E ma bi pe ko fe se pe ki yen. Stay tuned. Ti another question ba tu wa ele ba wa da si abi ke comment se gbo ma e se gan ni e se I really appreciate yin te ba wa ton mole si e ba ke awon babies. Ebenezer Afobaje stated that nobody wanted to snake or use Ayo Eniola for money ritual. He said it was all fabricated lies. He further said he ran away with contribution money at Joe Isisu. They wanted him to pay back and it resulted into scandal. Eniola claimed that they sold his gold. Afobaje said he didn't come to the United States with any gold from Nigeria, nor collected any money from him. He said he was sure he didn't bring any money from Nigeria. They were the one feeding and even bought him phone and SIM card. He asserted that his mental state is questionable. He sent me some voice notes purportedly sent by Ayo Eniola, threatening people and extorting money from them. And we have the following. My name is Ebenezer Afobaje. I live in US for years.
That's a letter put together by one Ayola Eniola. The letter is for defamation of my character. And I want to appeal to you all to please listen to this video very well. I knew him back in the 80s and 90s when I was in Nigeria as a member of a church, Celestial Church of Christ. So when I met him here about 8 months ago, and I saw him homeless, living in the church, not knowing that he was being sent out by one of his family. So I helped him in my house. I fed him, sheltered him, gave him clothes, and do everything to make him comfortable. After which, he ran away with my money, $7,500, telling me that he was on trance for 3 days to pray, not knowing he has already left my house when he was attempting to rape my wife. So immediately I discovered that, then I have to quickly report the case to law enforcement agent and report him to immigration. So that is why he goes around making those letters, thinking it's going to give me a defamation of character. I want to tell you all the contents in that letter, they are all lies. So the law enforcement are busy looking for him now in US, and he has no place to stay. And I want to appeal to every member of the church. If you look at the letter, he also put some names here. Those are the people that call him and try to talk to him, that an elderly people in Celestial Church of Christ should not do this. But whoever called him, then they will try to rope them in. So right now they are investigating whether he has some mental problem. So, and everything has been committed to the hand of the law enforcement agent for proper investigation. So the case is going on right now for proper investigation. So I want to appeal to all members and all my friends, especially the church members, to be calm. Everything is under control. I'm surely we're going to get to the bottom of this and bring him to judgment. Thank you. Again, my name is Ebenezer. Thank you all, and God bless you. Mrs. Bingfi Keshinro was one of those accused, Ayo Eniola, of trying to extort money. I called one of the victims of money extortion, called Mrs. Bingfi Keshinro. She refused to talk to us because she claimed that Ayo Eniola has been calling from different numbers and threatening and cursing and attempting to extort money. She was not comfortable talking, assuming it's Ayo Eniola's tactics to reach her. And these are some of the threatening notes from Ayo Eniola to Mrs. Bimpe Keshinro, attempting to extort money from her. Take a listen. Iṣẹ́ tọ́rọ̀ ṣe máa ṣe ṣe ẹbí tó bá ka ẹ mọ́ ló máa ka ẹ mọ́. Bó bá ń jẹun lọ́wọ́ bá ka ẹ mọ́, lọ́wọ́ bá ka ẹ mọ́ bẹ̀rù ní iṣẹ́ tó máa ṣe. Tó bá ń tọ̀ lọ́wọ́ bá ka ẹ mọ́ bẹ̀rù ní iṣẹ́ tó máa ṣe. Tó bá ń sùn ní iṣẹ́ tó máa ṣe. Tó bá ń jẹ́ lọ́wọ́ ní iṣẹ́ tó máa ṣe. Ohun tí ń kọjá yìí ẹ jù náà. Àwọn tí mi gbogbo wàhálà ti pọ̀ ju mi láìkẹ́. Olùwò tó ṣe yẹn, kọjá yìí yẹn gan-an, òun mi ṣe tí mo, ìfàdí mo gbà rẹ̀ gbàgbọ́ ẹ̀ lórí ẹ̀ lórí ẹ̀, mo tó pè àwọn èèyàn Nàìjíríà, àwọn àgbàlagbà, àwọn wòlé, àwọn àgbàlagbà, àwọn olùṣàgùtàn, mo tó wọ́n gbà, àwọn tó ń gbà dúró, àwọn tó ń gbà rẹ̀ fún ẹ, òun tó wá sọ fún sọ fún wa. Kọjá yìí yẹn o, tó bá yàgbẹ́, tó bá sọ̀rọ̀, tó bá Ibi tó ń ba lọ, ibi tó ń ba lọ, owó ò ní ka o. Without prejudice, I'm saying, owó ò ní ka. Òun tó ń sọ fún yẹn, owó kò ní ka. Oṣù rí o fẹ́ kó mi lẹ́tẹ̀ ni, tó lo fẹ́ sẹ́yìn méèlì kìíní sí mi. Mo bá lọ pẹ̀tẹ́lẹ̀ kò wá jẹ dọ́kun, òní wọ̀ ọkọ, òní wọ̀ ọkọ. I don't. You can do anything. Emi gbọ́dọ̀ lè ṣe anything. O tọ́ lọ́mọ yẹn. Bí wọ́n ṣe lè tọ́ ìmúná lè trust yẹn. Ìgbẹ́ta ò sanwó wẹ̀ ọ̀dẹ̀ sanwó káwọn awó gbẹ̀ sanwó awó. Ẹ̀rọ lè wéṣọ̀ ìmúná lè wéṣọ̀ owó bẹ̀tẹ̀. Èèyàn lè wéṣọ̀ anything náà.
apapomowo to ba yin tin. So I don't want to start I don't want to take chances. Because you want to argue with one of the envelope doctors you want to present and go the case. You are alone mommy. You want to think back to that I think back to. Oh, I'm going to work. Oh, you're going to get now. You know, it's low water. You're going to get low water. You're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. So, you're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. You're going to get a little bit of your name. You're going to get a I mean, what you put now? You are going too much on this thing. Think about TLA. Oh, cool. Oh, God. Make a man watch. When you saw him come out, anything can be fake. I don't want. I have to take time. I have to be careful. I don't want. That's it. Tori, oh, are you? Where are you? But you married me. Oh, the waste of our waste millions, which is marine. Minister Koyaye, to the SC. So, I don't want, I don't even want. If you want to pay, go and pay. If you want to pay the pile. In the long career, it's about buying ya. Because if you sent only to live by left, you want to go to the shop, I want to wear. Àwọn tó mọ ẹ̀gbọ́n tó bá gbogbo akẹ́yìn sí ẹ àtẹlẹ ìtútù wọn tó dáwọ́ lè yẹn mi tí sọ ó tẹgbà sọ wọn tó máa báyìí nìyẹn wọn kò kàn ní small grace báyìí ní small very little grace ló ní ṣe yẹn sìn tó bá o ti fọwọ́ ẹ̀ tíga ogun tó gún bájẹ́ òde dúró tó ń jayẹwọ́ lọ́wọ́ tẹ mọ́bí tó máa yọ rí ẹ̀ sí òde ẹ̀ wà á mọ̀ pé wà nínú ogun ogun ló wà nínú ẹ̀ ẹ̀ ṣó mọ̀ ogun ló wà nínú ẹ̀. Boya iwo lo npe o mama boya ko ya tanya ta Ibrahim boya won owo re lo loye mama ti mo se lo lo npe olohun ya ipe ni on to nse yen awon yen gangan ba pa laye ba so ba so e da won bi bu e ni se bi yen sin to se lo ni o mo je so fun aye tele mo le n ba se re won be se ogbe sibe sibe o te okan ba le gan awon to nke leyin won ti e leyin tuma pe to ba je gbesi rugbete yen o le fa anything lare yo to je ma fa yo ni da o le fun e logbe ti o ni se wo o le yo si eni bi omo o le yo si eni ona kona to tele ro o le ba nkan nla je o le tun rin aje eka o le so ede to ye ko ma bere si ma wa bo ti ma je kiri o le dowo ede le o le gba lafia re lo o je ko se gbogbo to n tan sin sori kini se ki gbogbo ya mi o lo lowo no ahara o wa gan sugbon to se yen olodun lo se so je to o kan to bale o ru awon kan to n ki e laya o de ni ko se be se mo pe odun ibo pari ba e be to awon to bo yen wahala lo ma bere pele olodun pari to n ti to n se seyin o be lo wadi owo kan fe se kini kan o lowo owo se o n je omo yen lalafia ni omo egan le o le yiyu pada si e bo se wa yen ko se on to tele ro agba olorun ke bi to se yen koja n to le teni kan le gba ele without prejudice I'm saying won yen gba ele to ba se le tan a pa e o le ka iwo gbon to le wa ni alaafia de ko ma gbon ko to ma mo tan fe si en to gba lọgbọ ewon le me to ma gba bele won ati mo le ni ina bi to ke se mo yen lagba ju elo o to mo lo fun yen ba ju o ju de be pari sọmọ ó léwu gan fún ẹ ó léwu tó sọ fún ẹ ọgbẹ́wò léwu tó sọ fún ẹ ó tó léwu fún ẹ gan ọlọ́run fún ẹ gan máa sọkalẹ̀ bínú ó máa sọ́jẹ́ lórí ni straight away.
Ebenezer Fowobaje also received threatening call from Ayo Eniola. Take a listen. You call me your father. You claim that I'm your father everywhere you go. And you say my character is not new to you. What is the character is that too? Because in Toran Fa, whatever he Ajoman no be my brief lawyer I'm already. Over what you are, what have escaped, what have suffered. Toshi, which is escaped to love the memo. Or could well you because you call it in she. But you lay what fish of last. So all this you were doing under false pretenses. For 6 months, the memo began. 6 months. You are owing me a lot of bolus in Bubuto and Tablo and no old devil. Or to plan with my lot of many Texas. Or to below the bottom of the cone, or Lotico Nulay. Only Beloa, Belo Mumilo. Came by Wolet, Belo Mumilo, my lordship, paper, my five paper. In the first place, I don't do anything illegal. I'm not your stepfather and I cannot claim it. So that is the thing. Me, only anything illegal. I do something that is legal. I mean, me, my way, but we come and play along with one way. We don't see. So, we don't have any. We're ready. We will take it to our lawyer. We need to go. As simple as that. When you pay my money, it is you that is owing me. When you pay my money, in full, then I will know what is next, and that's it. Carson. Thank you, sir. Mori message they sent. But come on, Isha Luwa to see or rather. Isha Luwa Moshe correctly, Mojinshi, with a Siaba Wambe. But you can see Moshe, Mono time to Yakin Lu. Don't waste time gone. Because me Ochina come for me at all, Mo control that Chiang Koniko, you really she won't. But Isha Luwa Nye. Moshe, but if I didn't tell the issue, but limited teacher, meeting Motin Wu. New first sorrow, Timbati sorrow. I doesn't do. So, mo je da ketin mi so nko be mo je ke mo pe nkan to du mi wa o mo je so ro pa pe soja ti e won beyan ba gba yawo mi eni kan gba to gba girlfriend mi ninu ami gba yen oga mi ni mo yibon fun gbogbo owo yen mo fi so mo so fun te get to know ipo ko le dipo oro ise le ko to ko ose kan kin to lo rin tori omo birin si yin iyan gan at that time mo di oluwa so fun kin to fun yin pe e ma gbe e se ma e se ma gbe unje se dani pe ke je e ma fi run mo ba je je lẹyìn ìgbà yẹn gan ọpa kí o ti parí mo tó yìn tó tọmọ yẹn sí tán mo tó sọ fún yín nígbà yẹn pé oúnjẹ ti súnmọ ẹ ti ń dàgbà ẹ ti ń gbóòrò oúnjẹ náà ọmọ ẹ tẹ́tí bá mi sọ̀rọ̀ rárá kí n tó jẹ́ tó pé ẹ ti ń lọ síbẹ̀ ti jọ ń ṣe pọ̀ o ti ń pè ní hàn ní which is clear but then mi ò jẹ́ kí yẹn di iṣẹ́ olúwa lọ́wọ́ mo gbé yẹn sẹ́gbẹ́ kan mo ṣe olúwa lọ so àpótí ẹ̀rí òun lẹ́rí yẹn o tí bá lọ sọ pé torí pé mo sọ pé tí n bá máa lọ mi ní sọ fún yàn mi ní sọ fún yín gan màá ti lọ ẹ màá kọ̀ọ̀kan tilẹ̀ mo dẹ̀ kọ́ tilẹ̀ mo ṣe bẹ́ẹ̀ ohun tó jẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ mo ti yọ kúrò so ẹ bá lọ gbé sọ́nù ó lè run ilé o ó lè run family o ẹ má try ẹ ẹ ṣe ọ̀rọ̀ àfilẹ̀ bẹ́ẹ̀ mo ti yọ ẹ̀rí bẹ́ẹ̀ kúrò iṣẹ́ olúwa ọ̀tọ̀ iṣẹ́ olúwa mo ṣe normal and láti ṣe olúwa àgbọ̀ fi ṣe olúwa kò tẹ́ ẹ̀ tí n tó bọ̀ ọ̀dà dúró so I honor that my God so ìyẹn ọ̀tọ̀ ara ọ̀tọ̀ tẹ̀mí nìyẹn lájọ ń ṣe yẹn tára là ń sọ ń pa èyí so méjèèjì ò jọra wọn ló ti yẹ yín sìn so ẹ má lọ gbé kínyẹn sọnù tẹ bá lọ gbé àpótí ẹrí yẹn gbé kínyẹn sọnù ẹrí tó wà ń bẹ mo ti yọ kúrò ẹrí pé mo ti gé mo gé gbogbo kùtù ara rẹ mo gé kúrò àpótí yẹn wà ń bẹ àpótí ìdámẹ́wàá yẹn ni ẹ̀rọ àgbé lẹ̀ bẹ́ẹ̀ tẹ bá lọ sọnù wàhálà ni o so kó má dàgbé mi ò sọ mo ṣe sọ pé má lọ pé bẹ́ẹ̀ ni pé bóyá mi ò ṣe tó yẹ kí rárá o mo ṣe iṣẹ́ kọ̀gẹ́tìlẹ̀ tí ò lábà wọn ilé ẹ̀fọ́ oṣù mẹ́fà máa ṣe lásán rárá o mo ṣe nǹkan tó yẹ kí n ṣe kọ̀gẹ́tìlẹ̀ nípa tẹ̀mí tara là ń sọ pa ẹ̀ so that's it ẹ ṣe. Superior Evangelist Salako is the secretary of the Shepherding Council in the Diocese of the Celestial Church, United States. He spoke to Ayoniola and promised to speak to Council of Shepherds next week. Superior Evangelist Adibajo is the State Evangelist of Minnesota. He is not aware of the incident. The allegation was sent to him and he recommends immediate investigation. Superior Evangelist Adekale is the regional head of the diocese
in that area, Region B, and is not aware of the incident. The allegation was sent to Adekale, and he has also recommended immediate investigation. Prophet Ayo Eniola refused to pick our call, and he sent the following messages. The news magazine, the online newspaper in Nigeria, reported the incident and also presented the church members in bad light and put their reputation into disarray without giving them fair hearing, an unbalanced report. Ebenezer Afuobaje, one of the church members, called the publisher, Bayo Onanuga, who apologized to him and pulled the report down on their website. However, Mr. Afuobaje requested that they should apologize to him and the church in such manner that it was reported and hear his own side of the story. We have reached out to the publishers of the news online. They have not responded. Recommendation. Please be advised to disregard the false defamatory message spreading viral in the social media. 2. Prophet Ayoniola is to retract this falsehood in the manner it was circulated in the social media and apologize to Evangelist Henry Fakunle, the shepherd of Kenan Land Parish, Dallas, Texas, Evangelist Adiolu Akinshui of Minnesota Parish, Ebenezer Afuobaje, a member of Celestial Church, Henry Olukotun, a hall, and Celestial Church of Christ within 7 days of the receipt of this investigative report. And therefore, if he refuses, we cannot stop all the parties involved from instituting illegal action. According to report, Prophet Ayo Eniola has been served with a preliminary lawsuit to warn him to desist from further spreading of falsehood and the defamation of the character of the above. Therefore, leaders and members of the church have been advised to keep calm, as the matter will be resolved amicably. Lastly, it was therefore recommended that a psychiatric evaluation of Ayoniola to be carried out to determine his state of mind. Thank you.